Hosea orí kejì. Ẹ wí fún àwọn arákùnrin yín, Ami, àti fún àwọn arábìnrin yín, Ruhama. Ẹ bá ìyá yín wíjọ́, ẹ wíjọ́, nítorí òun kì í ṣe aya mi, bẹ́ẹ̀ ni èmi kì í ṣe ọkọ rẹ̀. Nítorí náà jẹ́ kí òun kí ó mú gbogbo àgbèrè rẹ̀ kúrò níwájú rẹ̀, àti gbogbo panṣágà rẹ̀ kúrò láàrin ọyàn rẹ̀, kí èmi má bàa tú sí ìhòhò. Èmi ó sì gbé e kalẹ̀ bí ọjọ́ tí a bí i, èmi ó sì ṣe é bí ijù, èmi ó sì gbé e kalẹ̀ bí ilẹ̀ gbígbẹ, èmi ó sì fi òǹgbẹ pa á kú. Èmi kì yóò sì ṣàánú fún àwọn ọmọ rẹ̀, nítorí tí wọ́n jẹ́ ọmọ àgbèrè, nítorí tí ìyá wọn ti hùwà àgbèrè, ẹni tí ó lóyún wọn tí í ṣe ohun ìtìjú. Nítorí tí ó wí pé, èmi ó tún tọ àwọn àyànfẹ́ mi lẹ́yìn, tí ń fún mi ní oúnjẹ mi àti omi mi, irun àgùntàn mi àti ọ̀gbọ̀ mi, òróró mi àti ohun mímu mi. Nítorí náà kíyèsi, èmi ó fi ẹ̀gún ṣàgbàrá yí ọ̀nà rẹ ká, èmi ó sì mọ odi tí òun kì yóò fi rí ọ̀nà rẹ mọ́. Òun ó sì lépa àwọn àyànfẹ́ rẹ̀, ṣùgbọ́n kì yóò lè bá wọn. Òun ó sì wá wọn, ṣùgbọ́n kì yóò rí wọn. Nígbà náà ni yóò wí pé, èmi ó padà tọ ọkọ mi ìṣáájú lọ, nítorí tí ó sàn fún mi nígbà náà ju ti ìsinsìnyí lọ. Nítorí òun kò tí ì mọ̀ pé èmi lé ẹni tí ó fún un lé ọkà àti ọtí wáìnì tuntun àti òróró, tí mo sì mú fàdákà àti wúrà rẹ̀ pọ̀ sí i, tí wọ́n fi ṣe Baálì. Nítorí náà lé èmi ó ṣe padà, èmi ó sì mú ọkà mi kúrò lé àkókò rẹ̀, àti ọtí wáìnì mi ní ìgbà rẹ̀. Èmi ó sì gba irun àgùntàn àti ọ̀gbọ̀ mi padà, tí mo ti fún un láti bo ìhòhò rẹ̀. Nísinsìnyí lé èmi ó ṣí ìtìjú rẹ̀ sílẹ̀ lé ojú àwọn àyànfẹ́ rẹ̀, ẹnikẹ́ni kì yóò sì gbà á lọ́wọ́ mi. Èmi ó sì mú kí gbogbo ayọ̀ rẹ̀ dé òpin, ọjọ́ àsè rẹ̀, oṣù titun rẹ̀, àti ọjọ́ ìsinmi rẹ̀, gbogbo ọjọ́ ọ̀wọ̀ rẹ̀. Èmi ó sì pa àjàrà rẹ̀ àti igi ọ̀pọ̀tọ́ rẹ̀ run. Ní ti àwọn tí ó ti wí pé, àwọn wọ̀nyí li èrè mi tí àwọn àyànfẹ́ mi ti fi fún mi, èmi ó sì sọ wọ́n di igbó, àwọn ẹranko ìgbẹ́ yóò sì jẹ wọ́n. Èmi ó sì bẹ ọjọ́ Baálímù wò lé ara rẹ̀, nínú èyí tí òun fi tùràrí jóná fún wọn, tí òun sì fi òrùka etí àti ohun ọ̀ṣọ́ rẹ̀ ṣe ara rẹ̀ lọ́ṣọ̀ọ́, tí òun sì tọ àwọn àyànfẹ́ rẹ̀ lẹ́yìn lọ, tí òun sì gbàgbé mi, ni Olúwa wí. Nítorí náà kíyèsi, èmi ó tàn án, èmi ó sì mú un wá sí aginjù, èmi ó sì sọ̀rọ̀ ìtùnú fún un, èmi ó sì fún un ní ọgbà àjàrà rẹ̀ láti ibẹ̀ wá, àti àfonífojì àkórí fún ilẹ̀kùn ìrètí. Òun ó sì kọrin níbẹ̀ bí lé ọjọ́ ìwé rẹ̀, àti bí lé ọjọ́ tí ó jáde láti ilẹ̀ Ejibiti wá. Yóò sì ṣe lé ọjọ́ náà, ìwọ ó pè mí ní Iṣi, ìwọ kì yóò sì pè mí ní Baálì mọ́, ni Olúwa wí. Nítorí èmi ó mú orúkọ àwọn Baálì kúrò lé ẹnu rẹ, a kì yóò sì fi orúkọ wọn rántí wọn mọ́. Lé ọjọ́ náà lé èmi ó sì fi àwọn ẹranko ìgbẹ́ àti ẹyẹ ojú ọ̀run àti ohun tí ń rákò lórí ilẹ̀ dá májẹ̀mú fún wọn. Èmi ó sì ṣẹ́ ọ̀run àti idà àti ogun kúrò ní inú ayé. Èmi ó sì mú wọn dùbúlẹ̀ lé àìléwu. Èmi ó sì fẹ́ ọ fún ara mi títí láé. Nítòótọ́ èmi ó sì fẹ́ ọ fún ara mi ní òdodo, ní ìdájọ́ àti ní ìyọ́nú àti ní àánú. Èmi ó tilẹ̀ fẹ́ ọ fún ara mi ní òtítọ́, ìwọ ó sì mọ Olúwa. Yóò sì ṣe ilé ọjọ́ náà, èmi ó dáhùn, èmi ó dá àwọn ọ̀run lé ohùn, èmi ó sì dá ayé lóhùn, lé Olúwa wí. Ilẹ̀ yóò sì dá ọkà àti ọtí wáìnì àti òróró lé ohùn, wọn ó sì dá Jesreeli lé ohùn. Èmi ó sì gbìn ín fún ara mi lórí ilẹ̀, èmi ó sì ṣàánú fún ẹni tí kò tí ì rí àánú gbà. Èmi ó sì wí fún àwọn tí kì í ṣe ènìyàn mi pé, ìwọ lé ènìyàn mi, òun ó sì wí pé, ìwọ lé Ọlọ́run mi.